I will sing your praise every day of my life. I will worship you. You've taken the pain and the sorrow away. You've given me peace undeniable. No need to cry, 'cause you're always with me. You're my father, my everything. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. Glory be to the name of the Lord. I give God all the glory and adoration. To God be all the glory, great thing He has done. Concerning this program, Altar on Here, we give God the glory, and I personally give God all the glory. Hallelujah. I thank God. I return glory, honor, adoration back to Him for granting me a safety journey down here. And devil is a liar, my brethren in the Lord. Devil is a liar. Though he tried with the accident, but he failed upon my life. So I give God the glory for this night edition of Altar on Here. To the glory of God, without not wasting our time, the program will be starting soon, because I have in the house the guest minister which God has ordained for today's program, which is Pastor Joseph Jumbo, aka Ogo Jesu. And to the glory of God, I want to let you know that this program is an interdenominational program, nothing like Eleyameya, according to Yoruba language, as we used to say. To the glory of God, we are going to enjoy Jesus today, because we'll be talking on a special topic that says, remember the day of the Lord. Roti Ojo Oluwa, the day of the Lord. I'm very sure that God has put into the mouth of his son, which is going to use as our guest speaker today,
He has ministered unto him to deliver the mind and the thought of God upon us over and concerning his day and his coming and how the day of the Lord is going to be. Hallelujah. Before you go, can you just bow your head and let us pray? Father, in the name of Jesus, Heavenly Father, we bless your holy name. Give you all the glory, honor, adoration. Glory be to your name, O Lord, in the name of Jesus. I give you glory, honor, once again, Father, because you deserve all our glory. You deserve all adoration. You deserve all our praise and thanksgiving. Daddy, be glorified and accept our thanks in the name of Jesus. I thank you concerning my journey down here, even though the devil tried, but they failed. And I give you, God, all power, because you saved me from that accident. Daddy, glory be to your name, O Lord, in the name of Jesus. Because the devil has knew the purpose and the outcome of today's program. And you, the Lord, has prevailed over all challenges. Daddy, be glorified in the name of Jesus. I open today's program. We open it in the name of the Father, in the name of the Son, and in the name of the Holy Spirit. Amen. So shall it be. Amen. In Jesus' most precious name, we are praying. Amen. I don't want to waste much of our time. I want us to go straight into the ministration. And don't forget to follow this page. And don't forget to share this program. Don't forget to click on like and on comment on our videos. And make and create a watch party for people also to join this watch. And I'm very sure that every Tuesday you'll be seeing God in our life with different ministers of God on this program. And you're going to be blessed in the name of Jesus. And don't forget, I am your son in the Lord, Pastor Oluwaloseye Fumi Olabi Ayobami. To the glory of God. And I have in the house the man of God, a humble man of God. He is my brother, he's my friend, he's my uncle, he's everything to me, very close and a very nice brother in the house of the Lord. Although he is a person and the general overseer of of Salvation Evangelical C&S Ministry. C&S Ministry, to the glory of God. Yeah, to the glory of God. We are going to enjoy Jesus in another dimension. Bí Ọlọ́run ṣe fẹ́, òun ni Ọlọ́run máa sọ jáde lónìí. We are going to enjoy Jesus. So permit me to welcome him to the stage, to the podium, to deliver the mind of God from the spirit realm, not the flesh, but from the spirit realm, from the throne of God, in person of Pastor Apostle Jumbo Joseph Ogojesu, the general overseer of All of Salvation Evangelical C&S Ministry. Let's pray together as we call him in. You are highly welcome. God bless you, sir. In the name of, and thanks for honoring our invitation. It is by grace, and you are highly welcome, sir. God bless you, sir. Then in the next 30 minutes, we're going to enjoy Jesus through the Word of God, and also in deliverance and a breakthrough prayer. And you are blessed in the name of Jesus. Till after the program, then we see for question and answer. God bless you and keep watching. Amen. Praise the Lord. Praise the living Jesus. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. First of all, join me to sing this song. It's the opening song that I have been inspired to sing in the beginning of this program. What does the song say? It sings dogs. Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹ̀yin lójú tí mo fi ríran, ẹ̀yin ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ẹ̀yin lórin tí mo ń kọ, iná ayé ẹ ò jẹ́ kó jó mi, kí ni mo ní tí mo lè mú wá o, mo gbólẹ̀ mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Father, Lord, we thank you, we bless your holy name. We return all the glory, honor, and adoration back to you. For you alone is worthy to receive our praises and our thanks as well. It is a great privilege and opportunity you have given us again to minister and to speak unto your people and to remind your people of the day of the Lord. It's a great topic indeed that needs a lot of time to be treated. But we give God glory to God for his mercy that has spared our life
up to this moment. Daddy, without you, you say we are nothing. I am nothing without you, oh Lord. I have no sense, no power, knowledge of my own. But it is written, I can do all things through Christ, he that strengthens me. Therefore, Daddy, we request for your divine presence, that you will come and take proper and absolute control of everything this evening in the name of Jesus. We pray that you fill us with your Holy Spirit and speak your mind through me to your people. I put under my feet every flesh and every human reasoning and understanding, and I ignite the presence of the Holy Spirit to take charge in the name of Jesus. Daddy Lord, I render powerless and useless every principalities and power and every agent of darkness in the name of Jesus Christ. I decree that your word, as it is a light unto our paths and a lamp unto our feet, we go straight to the heart of the hearers and of the viewers and make a great impact in their life. Through this ministration, life and souls will be delivered and will be won unto your glory in the name of Jesus. Thank you, Lord Jesus. Thank you, Jesus. In Jesus' precious name we pray. Once again, praise the Lord. First of all, I give the glory to God for this privilege. And as well, I want to thank the child of God whom God is using mightily over this program to organize this program author on the air. The person of Pastor Oluwalose Ifumi Owolabi, aka Ayanfe Oluwanimi, is a minister of God as well, which God has been using in many ways. I pray the anointing of God will continue to increase upon your life, and the Lord will fulfill his purpose in your life in the name of Jesus. The topic before me to discuss this evening is not other topic, but that of remember the day of the Lord. Rántí ọjọ́ Olúwa. Remember the day of the Lord. This is a timely topic. Yes, it's a timely and a divinely oriented topic for this time that we have. Because many have seemed to have forgotten that there is a particular day that belongs to God. Yes, God has given us the day to do whatever we like. Even give us the grace to choose and to live the life the way we want it in all other days. But there is this a particular day that belongs to God. And it seems many have forgotten that day. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ọjọ́ yẹn bí ọjọ́ kan, ọjọ́ Olúwa ni. Yorùbá bọ̀ ó ní gbogbo ọjọ́ ni ti olè, ṣùgbọ́n ọjọ́ kan ni ti olóhun. Yes, òwe is an adage. Every other day belongs to you. You desire to use it. You might use it in doing good, in doing bad, and in harming people, and in oppressing people. That's the way you have desired to use that your day. And in other day, you might even decide to do good, to put smile on people's face, or to set the captive free. That's the way you decide to use that day. But sometimes you have used your days in fulfilling the lust of the flesh, in doing the will of your master. Because anybody that does not give his life to Jesus Christ and that does not have the Spirit of God in him is not being led and directed and being controlled by the Holy Spirit. Is serving no other person but Satan. So, dear brethren, wherever you are, you viewers of this program and you listener, ask yourself, am I even remembering the day of the Lord?
Jẹ́ èmi rántí ọjọ́ Olúwa. Ǹjẹ́ ọjọ́ Olúwa, ǹjẹ́ ó tiẹ̀ ń wá sí mi lọ́kàn? That's just the question. Because I begin to meditate upon this. When I began to meditate upon this topic, the Lord opened my understandings to many areas and many deeds and acts of people that really shows me that many have forgotten the day of the Lord. Many people thought they will not die again. They thought, whatever they do in this earth is final. Yes, you might be of a high position. O lè wà ní ipò tó ga. O lè wà ní àìtó ẹ̀pọ̀ tó bá ṣe. Kò sẹ́ni tó lè yẹ̀ ọ́ lọ́wọ́ wò. But èèyàn kan bọ̀ wá yẹ̀ ọ́ lọ́wọ́ wò. Wo kí tó tẹ̀síwájú before we proceed on. There is this Bible passage that the Lord has given me to read to us. Praise the Lord. God has given me this Bible passage to read. Now I want you to listen attentively before we proceed. We found it in the book of Obadiah. The book of Obadiah, chapter 1. We'll read through verse 8 and 15. The book of Obadiah, chapter 1, verse 8 and 15. What does it say? From verse 8. Shall I not in that day, saith the Lord, even destroy the wise men out of Edom, and understanding out of the mount of Esau, and the mighty men, O Tema, shall be dismayed to the end, that every one of the mount of Esau may be cut off by the slaughter. Verse 10. For thy violence against thy brother Jacob, shame cover thee, and thou be cut off forever. Verse 11. In that day thou stoodest on the other side, in the day that the strangers carried away captive his forces, and foreigners enter into his gates, and cast lots upon Jerusalem. Even thou was on one side, thou wast as one of them. But thou shouldest not have looked on the day of thy brother, in the day that he became a stranger, neither shouldest thou have rejoiced over the children of Judah in the day that their destruction, in the day of their destruction. Neither shouldest thou have spoken proudly in the day of distress. Thou shalt not have entered into the gate of my people in the day of their calamity. Yeah, thou shouldest not have looked upon their affliction in the day of their calamity, nor have laid hands on their substance in the day of their calamity. Neither shouldest thou have stood in the crossway to cut off those of east that did escape. Of east, neither shouldest have delivered up those of east that did remain in the day of distress. Verse 15, which is the main point. For the day of the Lord is near upon all the earth. As thou hast done, it shall be done unto thee. Thy reward shall return upon thee, O earth. Praise the Lord. Can you hear that? For the day of the Lord is near upon the earth. As thou hast done, shall be done unto thee, and as well thy reward shall return unto thy head. What are we talking about here? The day of the Lord is that very day that no one has a say about. That day that God only has the choice to make decision, and every other things belongs to God alone. You no longer have any excuses or any day. It is the day of reward. The day that the Lord will reward all your doings, be it good and bad. The day that you will be called upon to say, okay, stop whatever you are doing and come and give account of your work. Praise the Lord. The day of the Lord is a great day. It's a terrible day to some people, and it's going to be a day of joy and jubilation to some people as well.
depending on how you have lived your life and what you have done so far into the glory of God. My brethren, you viewers of this program, hear what the Lord says in the book of Joel, chapter 2, verse 1. He said, declare, cry, and declare it upon the nations. Tell them about the day of the Lord. And this is what I am doing now. I am declaring it, and I'm telling you to remember the day of the Lord, the day of reward, the day that you will be, the Lord God Himself will give you according to your work and according to your deeds. Unfortunately, many people are busy amassing wealth from themselves. Even in this period of corona, that people are dying all over the places. It is very, very unfortunate that most people are seeing this time as the time to gather wealth. They are oppressing people. The food that belongs to thousands of people, they are now gathering it at their house. The incomes that the donations, many people are beginning to gather it, to begin to share it, to begin to share it within themselves, while all the masses are suffering. In the day of the problem, you look into the afflictions. You don't even consider, you don't even remember that there is one that is looking upon you, that will reward you according to your work and your deeds. My dear brother in the Lord, what are we talking about? The day of the Lord. Haven't you forgotten that day? Ǹjẹ́ ìwọ ò gbàgbé ọjọ́ yẹn bí? Ọjọ́ Olúwa, ọjọ́ ńlá, ọjọ́ èrò. Ọjọ́ tá a sọ fún pé ọmọ ṣíwọ́ kó máa bọ̀ wá jíyìn iṣẹ́ rẹ̀. Ọjọ́ Olúwa, ọjọ́ tí Ọlọ́run yóò san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mọ́mí dádì, ọjọ́ Olúwa, ọjọ́ ńlá, ọjọ́ èrò. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ọjọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣáko lọ, ọ̀pọ̀lọpọ̀ ó ti wọnú ayé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ kó wọn ayé kó gbé òun lẹ́wù tó bẹ̀ kò rántí ọjọ́ Olúwa mọ́. Kò rántí pé ọjọ́ kan wà tí a ó sọ fún pé èyí tó ṣe tó. Bíbélì fi yé wa wípé ní ọjọ́ kan gbogbo ohun tá a kó jọ, gbogbo ohun tá a ṣàjọ yìí, òun ni a ó jọwọ́ rẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ torí pé kò sóhun tá a mú wá, kò dẹ̀ sóhun tá a máa mú lọ. Ṣùgbọ́n àwọn olórí wa, àwọn aláṣẹ wa, àwọn tí wọ́n wà ní ipò, wọn ò rántí nǹkan wọ̀nyí mọ́. Wọ́n ń kó ọrọ̀ jọ, wọ́n ń kó ọlá jọ, wọ́n ń kọ́lé ńlá lájọ káàkiri, wọ́n ra mọ́tò ńláńlá. Ìyà ń jẹ àwọn ènìyàn, wọ́n gbàgbé ọjọ́ Olúwa, ọjọ́ ẹ̀san. Bíbélì sọ pé olòṣì kó ọrọ̀ jọ fún ara rẹ̀ nígbà tí kò mọ ohun tó máa ná. Ohun tó ń kójọ yẹn, o mọ what will become of it. Mọ́mí dádì, ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́wọ́ ní wákàtí, ó jẹ́ ronú kó wo iṣẹ́ ọwọ́ rẹ̀ pé báwo ni mo ṣe fẹ́ ṣe, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà. Tó jẹ́ pé tí ọjọ́ Olúwa bá dé, kò ní jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún mi. Ọjọ́ yìí máa jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọjọ́ yìí máa jẹ́ ọjọ́ ayọ̀ fún àwọn ẹlòmíràn. Ọjọ́ wo lọ́jọ́ yẹn fẹ́ jẹ́ fún ìwọ? Yorùbá bọ̀ wọ́n ní ikú tó pa ojúgbà ẹni, òwe ló pa fún ni. Bí ikú ṣe ń pa àwọn èèyàn lọ́tún lósìsì, ó ń pòwe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò rí òwe yẹn. Wọ́n ò rí ohun tó fẹ́ dà, tó tí wọ́n fẹ́ jẹ́, òun ni wọ́n ń dùn káàkiri. Ọjọ́ kan ń bọ̀ tá ó bi ọ́ léèrè báwo lo ṣe lo ìgbésí ayé rẹ̀. Ọjọ́ Olúwa, ọjọ́ tó ní ẹ̀rù ni. Ó ń dé bá ẹnì kankan ní àkókò kan, ní ìgbà kan. Ọjọ́ Olúwa ń dé bá ènìyàn. Ó lè má dé papọ̀ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n ìgbà kan ń bọ̀ tó máa dé papọ̀ lẹ́ẹ̀kan náà. But before that time, ó lè dé bá èèyàn kan, ó lè dé bá èmi lónìí, ó lè dé bá ìwọ lọ́la, ó lè dé bá ẹlòmíì lọ́la. But ọjọ́ Olúwa tó bá dé bá wọ, kí ló tó fẹ́ sọ? O ò lè rohun sọ nítorí pé ìwọ fúnra ẹ o ò fi ọjọ́ yẹn sí ìrántí, o ò dẹ̀ ṣiṣẹ́ tọjọ́ yẹn. Nítorí ẹni tó bá rántí ọjọ́ Olúwa, á bẹ̀rù Ọlọ́run, á dẹ̀ máa ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, kò ní ní àwọn ènìyàn lára. Gbọ́, ìwọ òjíṣẹ́ Ọlọ́run tó Ọlọ́run rán tó pè láti fi ṣẹ́rán, láti tu àwọn ènìyàn
lára, ó ní ẹ tú àwọn ènìyàn mi lára, comfort you my people. Ǹjẹ́ kì í ṣe ìnira ìwọ tún gbé bá àwọn ènìyàn nígbà tí wọ́n bá wá sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́, àwọn tó ń la ìṣòro kọjá tí wọ́n sátọ Jésù wá nú ayé rẹ, ǹjẹ́ kì í ṣe kó tún di ẹrù wíwo lé wọn lórí? Ọjọ́ Olúwa ń bọ̀ wá bá ọ, ọjọ́ Olúwa ń bọ̀ wá bá ọ. Ìwọ tọ́lọ́run gbé sí ipò kó bá lè mú ìdẹ̀rùn bá àwọn ènìyàn tó yẹ pé ṣe ló fi títù ẹ ní wọn lára. Àwọn tó tún bá ẹ ṣiṣẹ́, àwọn tó tún ṣiṣẹ́ fún ẹ, ó tún fi ohun tó jẹ́ ẹ̀tọ́ tí wọn ó tún fi ń dùn wọn. Ó sọ pé kí ló fẹ́ ṣe fún ẹ? Ó sọ pé what can we do? You can do nothing. But there is somebody that will do great things, that will do big and great and mighty things, because you are oppressing and afflicting the people that have worked for you. Àwọn tó ti ṣiṣẹ́ tó ti làágùn fún ẹ. Bíbélì sọ pé ọ̀yà alágbàṣe tọ́ sí, ìlàágùn àwọn alágbàṣe kò gbọdọ̀ gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yìí, àwọn mẹ̀kúnnù àtúbọ̀ ṣiṣẹ́ tán àti sọ wọn di wàhálà fún wọn. Wọ́n pé kí ló fẹ́ ṣe fún mi? Èèyàn kan bọ̀, ọjọ́ Olúwa ó tó fẹ́ dé bá ọ. Ìwọ ọkọ ìyàwó tó ń rẹ́ ìyàwó ẹ̀jẹ̀ tó ń jẹ lọ́bẹ̀ ẹ̀yìn. You, that husband that is cheating on your wife, you have forgotten the day of the Lord. The day of the Lord will soon cut up with you. You, that wife that is going about cheating on your husband, the day of the Lord is coming upon you too. In every facet of life, everything you are doing, there is one day that belongs to God. God might have given you the chance. Ọlọ́run ti lè fún ẹ lórí ọ̀fẹ́ àwọn ọjọ́ tó kù kó o lè lò, bóyá o tún lè ṣàtúnṣe. Ìwọ ló kàn ń ṣe bó ṣe wù ẹ́. Ìgbà tó bá yá, ọjọ́ Olúwa dé bá ọ. Ìwọ gan fúnra ẹ pàápàá wá wò pé mi ò mọ̀ pé bó ṣe máa ríre. Mo gbàdúrà fún ọ, ìwọ tó ń gbóhùn mi, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ ìpè àti májẹ̀mú, o ò ní kábàámọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tó ń gbọ́ yìí. Lórúkọ Jésù, o ò ní kábàámọ̀. Oore ọ̀fẹ́ ìrònúpìwàdà, èyí tí mú kẹ́nìyàn jókòó kó yí ara rẹ̀ wò pé ṣé ló ti tọ́? Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ Olúwa ni. Ó ti gbàgbé, yes, ó ti gbàgbé. Ṣùgbọ́n mo gbàdúrà Ọlọ́run àwọn ọ̀run nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀ yóò fi ọwọ́ tọ́ ọkàn rẹ̀ àti ayé rẹ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n yóò fi rántí ọjọ́ náà pé ọjọ́ ńlá, ọjọ́ ẹ̀rù lélẹ̀, ọjọ́ Olúwa. Remember the day of the Lord. Rántí ọjọ́ Olúwa, ọjọ́ ńlá, ọjọ́ ẹ̀rù, ọjọ́ tó jẹ́ pé gbogbo tó kójọ kò ní jọ ẹ́ lójúmọ́, ọjọ́ tó jẹ́ pé bàbá àtìyá ò ní mọmọ, ọjọ́ ńlá, ọjọ́ ẹ̀rù. Bíbélì sọ nípa ọjọ́ yìí, ó ní oòrùn yóò ṣókùnkùn, òṣùpá yóò daṣẹ́lẹ̀. Everything will cease of operation, will cease functioning. Gbogbo network máa jam papọ̀, everything ò ní rójúmọ́. Ọmọ ò ní mọ ibi tí bàbá wà mọ́, bàbá ò ní wọ ibi tí ọmọ wà mọ́. Ṣùgbọ́n iṣẹ́ olúkálukú àwa jábọ̀ fún. Ọjọ́ yẹn kí ni iṣẹ́ ẹ máa já fún ẹ? Àbọ̀wọ́ ló máa jẹ́ fún ẹ. Revelation chapter 22 verse 12. Kíyèsí èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Mọ́mì, dádì, ìwọ agbófinró yẹn, ìwọ sínétọ̀ yẹn, ìwọ pírẹsidẹ̀ntì pàápàá, ìwọ gọ́vnà, ìwọ bọ́ọ̀sì, ìwọ mánéjà ibi iṣẹ́ yẹn, ìwọ ọkọ, ìwọ baálé ilé, ìwọ ìyálé ilé, ìwọ olórí ìjọ, ìwọ ìránṣẹ́ àti ikọ̀ Ọlọ́run. Báwo ló ṣe rántí ọjọ́ yẹn sí? Báwo ló ṣe, iṣẹ́ wo ló ń ṣe tọ ọjọ́ yẹn? Ǹjẹ́ o mọ̀ wípé bí ọjọ́ lọ́jọ́ bá dé lónìí, kò sí àròyé tó lè rò mọ́, nítorí pé ọjọ́ Olúwa ti dé nìyẹn. Ọjọ́ Olúwa ń dé bá olúkálùkù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn láti kìlọ̀ fún olúkálùkù kó lè ṣàtúnṣe. Ṣùgbọ́n tẹ́ni ẹ bá gbọ́ tó kọ̀ tí ó gba ìkìlọ̀, Bíbélì sọ wípé ó ní ẹta bá wí tó bá wà ròkè yóò parun lójijì. Wòlíì ń pariwo, pásítọ̀ ń pariwo, àáfàá náà ò dákẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo nínú rédíò, ní tẹlifíṣàn, èmi la tún ṣe lórí social media yìí. Ó gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ó kàn fọwọ́ gba sọnù wípé ilé ayé yìí òun ló fẹ́ jẹ. Ó wá ń ṣe láyé bó ṣe wù ẹ́, ó wá ń tẹ àwọn èèyàn bàṣùbàṣù,
ó ń fìyà jẹ àwọn tí ó yẹ kó fìyà jẹ, oúnjẹ tó tọ́ fún thousands of people ìwọ nìkan dágbé sílé. Nínú tó ṣẹlẹ̀ yìí èèyàn kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ọjọ́ Olúwa, ọjọ́ ẹ̀san. Akóúnjẹ fún olórí tú àdúgbò, akóúnjẹ fún baálẹ̀ àdúgbò kó pín fáwọn èèyàn, wọ́n á mú gbogbo ẹ̀ wọ́n kó sínú ilé, wọ́n wá fáwọn èèyàn méje èèyàn mẹ́ta. Adẹ̀ ń pariwo àwọn tó wà lókè lọ, òkè náà ni gbogbo ẹ̀ ti ṣàn wá tí tó fi dé sàlẹ̀. Gbogbo yìí gbàgbé ọjọ́ Ọlọ́run. Bíbélì sọ wípé èrè kí ló jẹ́ fún ènìyàn tó jogún ayé tó pàdánù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ máa jẹ, ohun tẹ́ fẹ́ jẹ àti ohun tẹ́ fẹ́ jẹ, ẹ ti fi bà ohun tó yẹ ká ẹ jẹ́, ẹ ti fi bà ìjọba ọ̀run yín jẹ́. Mo gbàdúrà gbogbo ohun tó ń ṣe tó lè gba ìjọba ọ̀run lọ́wọ́ ẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run kó gbà kúrò lọ́wọ́ ẹ. Ìgbé ayé tó ń wù, ìgbésẹ̀ tó ń gbé, ìwà tó wà lọ́wọ́ ẹ tàbí ẹ̀ṣẹ̀ kan tó ń dá ní kọ̀kọ̀ tó lè mú kó pàdánù lọ́jọ́ yẹn, ọjọ́ Olúwa, tó lè mú kó gé ká àbámọ̀ jẹ, lórúkọ Jésù Kristi oore ọ̀fẹ́ Ọlọ́run kó gbà kúrò lọ́wọ́ ẹ, kí oore ọ̀fẹ́ ìgbàlà kó wọnú ayé ẹ bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Mọ́mí dádì, mo sọ nípa ọjọ́ ńlá, ọjọ́ èrò, ọjọ́ ìbànújẹ́ àti ọjọ́ ayọ̀. Méjèèjì ló bá ọjọ́ yẹn rìn lọ́jọ́ yẹn. Bíbélì sọ pé àwọn kan wọ́n máa dúpẹ́, wọ́n máa yọ̀, àwọn kan kẹ̀dẹ̀rẹ́ wọ́n máa sọkún, wọ́n máa payín keke, nítorí bí olúkálùkù bí ó ṣe lo ìgbésí ayé rẹ̀ la ó ṣe fi fún. Mọ́mí dádì, ìwọ tó ń gbọ́rọ̀ mi, ẹ̀gbọ́n àti àbúrò mi, rántí ọjọ́ Olúwa, ọjọ́ ẹ̀san, ọjọ́ tí ẹnikẹ́ni kò lè dá dúró, ọjọ́ tí alágbàwí ò ní sí ńbẹ̀ láti gbẹ́jọ́ ẹ wí, ọjọ́ tẹ́nìkankan ò lè gbẹ́jọ́ ẹ rò, ọjọ́ téèyàn kan ní sọ pé èmi mo fà á, ọjọ́ tí kò ní àwáwí, no excuse. Nítorí kíni? Ó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóríṣiríṣi, a ti ṣí ọ níyè, ìwọ ló wọ́rọ̀kì. Bíbélì sọ pé a ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, yàn èyí tó fẹ́. Joshua wí fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ yàn lónìí èyí tẹ́ yóò ṣe àtẹ̀ntẹ́ yóò ṣe. Ó ní bó ṣe tèmi àti ilé mi àti bàbá àti ìdílé mi, ọba Ọlọ́run la ó máa ṣe. Mọ́mí dádì, ta ni wọ́n ń sìn? Ta ni Ọlọ́run rẹ? Ta ni wọ́n fi ṣe Olúwa? Who is it that you are following? Who is your Godfather? Who is it that has so influence over your life that does not allow you to do the will of God? Ọjọ́ Olúwa ń bọ̀. Ọlọ́run kò ní wò yẹn gẹ́gẹ́ bí excuse. Ọkọ mi ni, aya mi ni, bọ́ọ̀sì mi ni, iṣẹ́ mi ni. God will not take that as an excuse. Nítorí pé ọjọ́ Olúwa, ọjọ́ ńlá ni. Ọjọ́ ìbádé, tí ó bá dé bá níbikíbi tó ti dé bá, kò sí excuse. Rántí ọjọ́ Olúwa. Gbogbo ohun tó bá ń ṣe, ó ní gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà tí a ń hù, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí ìdájọ́, àti gbogbo ohun ìkọ̀kọ̀, ire tàbí ibu. Gbogbo iṣẹ́ wa lọ́lọ́run yóò mú wá sí ìdájọ́, àti gbogbo ohun ìkọ̀kọ̀, ire tàbí ibi. Ìbáhùn kó ti rí, mọ́mí dádì, a ó ṣe ìdájọ́ rẹ̀. Ọjọ́ èrò ni, ọjọ́ Olúwa ni. Ohun tá a fẹ́ dà láyé, ilé tá a fẹ́ kọ́, mọ́tò tá a fẹ́ rà, àti òkìkí àti ipò àti owó, ó ti mú ọ̀pọ̀lọpọ̀ gbàgbé ọjọ́ yìí tá à ń sọ nípa ẹ̀, tí ń ṣe ọjọ́ Olúwa. Ọjọ́ Olúwa. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, ìwọ tó ń wo program lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ àti rí àkókò yìí, rántí ọjọ́ yìí, rántí onígbàgbọ́, rántí ọjọ́ tó gba ìgbàgbọ́, rántí ọjọ́ tá fi lé ọ lọ́wọ́. Ó ní rántí ibi tí wọ́n ti gbé kọsẹ̀. Ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 4, ó ní èyí lèmi rí wí sí ọ, torí pé ìwọ ti gbàgbé ìfẹ́ rẹ ìṣíwájú. Ọ̀pọ̀lọpọ̀ ìwọ ọmọ Ọlọ́run nígbà kan rí, tí a mọ̀ ní ọmọ Ọlọ́run ní tòótọ́, nínú ìwà, nínú iṣẹ́ àti nínú ìmúra. Nísìnyí ńkọ́, ó ti gbàgbé ìfẹ́ rẹ ìṣíwájú.
ó ṣe mí láàánú pa àkókò tá a wà yìí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá kíyèsí ó máa sọ ìgbàlà ayérayé nù nítorí pé wọ́n ti fún wa ní access, wọ́n ti lock down everybody, wọ́n lock down church. Ọ̀pọ̀lọpọ̀ kọ́dẹ̀ ń sùn ó ń jí, ọ̀pọ̀lọpọ̀ wá ń pàfọ̀ nínú ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń dẹ́ṣẹ̀ ìkọ̀kọ̀ ó ní anybody ò rí òun ṣùgbọ́n èèyàn kan wò ó tó dẹ̀ mú ẹ̀san rẹ̀ bọ̀ láìpẹ́ láì jìnà. Ìwọ tó ti ṣáko lọ orí ọ̀fẹ́ mi rè fún ẹ láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó ti gbàgbé, you that have forgotten the day of the Lord, this is an opportunity and a grace for you to remember again. To remember, we are here to remind you the day of the Lord, the day of judgment, the day of reward, the day of sorrow, and the day of joy. Which one will be your portion out of those things that I've mentioned? Because God is coming. Jesus is surely coming back as he has promised. He might not have come now. He might still tarry for some times. But truly, he is coming. Because faithful is he that promised. He will surely fulfill it. Jesus is coming again. O ti gba Jésù rí nígbà kan, ṣùgbọ́n sìn ó ti padà. Ìwọ náà ti ṣáko lọ ti dà pẹ̀yìndà. Ọlọ́run pè ọ́ padà lọ́wọ́lọ́wọ́ yìí. Padà aṣáko sílé rẹ̀. Bàbá rẹ̀ ló ń pè ọ́. Ẹlẹ́ṣẹ̀ ẹ yí padà. Èyí ṣe tẹ́ ò fi kú. Èyí lòun tó ń fọ̀ sí ẹ báyìí. Mọ́mì dádì, ìwọ brọ́dà yẹn, ìwọ tó ti wọnú ẹgbẹ́ Yahoo lọ torí pé o fẹ́ lówó, o fẹ́ lókìkí, tó ń pa àwọn ènìyàn lẹ́kún, tó ń fi nǹkan ara àwọn obìnrin tó fi ń sọ̀rọ̀. Ọjọ́ Olúwa ń bọ̀ wá báyìí, ó fẹ́ dé sí ọ lórí. Ìwọ tó wọnú ẹgbẹ́ òkùnkùn lọ nítorí kó lè jó kìkì, is very unfortunate. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà torí pé kó lè ní èrò bí ṣọ́ọ̀ṣì lè gbòòrò lọ, nítorí kí òkìkí wọ́n lè kárí gbogbo ayé, wọ́n wọnú ẹgbẹ́ òkùnkùn lọ, wọ́n lọ wá agbára rí. Bí mo ṣe kéré tó àìmọye àwọn nǹkan táwọn èèyàn ti fi lọ̀ mí torí pé mo mọ ohun tí mo gbà, mo dẹ̀ mọ Ọlọ́run tí mo ní, mo dẹ̀ mọ ìdájọ́ ní ọjọ́ yẹn torí pé heaven will be full of disappointment. Àwọn tí àwa ń wò bí àwọn ènìyàn Ọlọ́run, heaven will be full of disappointment. Ǹjẹ́ wọn náà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run tó ti tẹ́ ìpè ń dì, tó ti dọ́gbọ́n sí nítorí pé wọn náà fẹ́ lórúkọ, fẹ́ lókìkí. Ǹjẹ́ wọn náà pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń fi àìsíkí àti ayé ògo àwọn ènìyàn tó fi ń jẹ gbádùn. Ọjọ́ Olúwa tó fẹ́ dé o, gbọ́ mi dáadáa, ọjọ́ Olúwa tó fẹ́ dé bá àfi kó o tètè yá ṣe àtúnṣe. Gẹ́gẹ́ bí ìwé yẹn ti sọ, ó ní rántí ibi tí wọ́n ti gbé ṣubú, ibi tó ti kọsẹ̀ tó ti ṣubú yẹn, kó o sì ṣe kíni, kó o tètè yá dìde, kó o ṣàtúnṣe. Láì jẹ́ bẹ́ẹ̀ èmi yóò sì ṣí fìtílà rẹ kúrò lórí ọ̀pá fìtílà ni. Rántí ọjọ́ Olúwa. Ìwọ tí a gbé sí ipò, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin aláṣẹ, Ọlọ́run yàn yín sí ipò láti mú kí ìgbà kó dẹrùn fún àwọn ènìyàn, ṣùgbọ́n ṣe mí láàánú, ẹ̀yin gọlẹ̀ tí wá mú kí ìgbà kó le fún àwọn ènìyàn. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébí ń pa ọmọ ẹnikẹ́ni. Yes, Bíbélì sọ pé inú fún oúnjẹ fún inú, ṣùgbọ́n gbogbo ẹ̀ láparun lọ́jọ́ kan. Tọ́jọ́ yìí bá dé, kò ní mọ olówó, kò ní mọ tálákà, in fact kò ní mọ bóyá èèyàn kan pastor, àbí èèyàn kan referent, àbí èèyàn kan bishop, àbí bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí orúkọ ńlá látà ń gbére fúnra wa ní ipò nínú ìjọ lónìí. Ọjọ́ Olúwa ò ní mọ̀. Ọjọ́ tọ́jọ́ Olúwa máa mọ̀, òun ni iṣẹ́ ọwọ́ rẹ, ìgbésẹ̀ ayé rẹ àti talent tó fayé rẹ sí. Who do you worship with your life? The grace that God has given you to use in this earth, what did you use it to do? Ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀fẹ́ Ọlọ́run láti fi àwọn èèyàn lẹ́kún, láti fi ní àwọn ènìyàn lára. Orí ọ̀fẹ́ tá a fi fún ẹyẹn, ipò tá a gbé ẹ sí ọjọ́ mọ̀ pé àdánwò ni. Àdánwò lọ́lọ́run fi ṣe fún ọ. Nísìnyí, a bá gbéyàn sí ipò, inú a máa dùn ní pé owó dé,
owó tó wà ń bẹ̀ ló ń wò, kò wo àdánwò tó wà ń bẹ̀, kò wo pé a ó béèrè lọ́wọ́ rẹ ìwọ ìránṣẹ́ Ọlọ́run, because ó ní ṣe pẹ̀lú èmi náà, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run, a ó bí ọ bó ṣe ṣiṣẹ́ yẹn. Ǹjẹ́ o fi iṣẹ́ ìránṣẹ́ rẹ, ǹjẹ́ o fi jèrè ọkàn fún Kristi, ǹjẹ́ o fi pe àwọn èèyàn wọnú ìpè, wọnú ìjọ, wọnú agbo Ọlọ́run, àbí o fi lé àwọn ènìyàn lọ? Gbogbo nǹkan wọ̀nyí la ó bí ọ ní ọjọ́ Olúwa yìí yóò dé bá ọ lórí rẹ̀. Ìyẹn tó bá tètè ṣàtúnṣe báyìí, tó bá ṣàtúnṣe, tó ronú pìwàdà. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ, ẹ jẹ́ ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ni ní gbogbo ìgbà, kò yí padà. Kíyèsí, ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. Ó ní bí ayé àti ọ̀run bá kọjá lọ, kí wọ́n nínú ọ̀rọ̀ wọn Ọlọ́run alààyè kí ó lọ láìṣẹ. Bẹ́ẹ̀ ni ó ní ẹ wí fún wọn, say to them that the day of the Lord is coming upon you like the day that nobody know, like a thief in the night. Yes, Jésù sọ, ó ní kí a má ṣe jẹ́ òpè tó bẹ̀ tí ọjọ́ Olúwa yóò fi dé bá wa lójijì. Ṣùgbọ́n ó ti sọ síwájú àkókò pé ọjọ́ yìí tá à ń sọ yìí ó máa dé nígbà tí ẹnikẹ́ni kò retí. Ìwọ tó sọ pé tó bá ti pé so age wàá tó fàyè ẹ fún Kristi, ṣé o mọ̀ bóyá òní lọ́jọ́ Olúwa ẹ máa dé? Ìwọ tó sọ pé tó bá ti achieve nǹkan báyìí, tó bá ti ní nǹkan báyìí, tó bá tó ní get nǹkan báyìí, ló tó máa gba Kristi sínú ayé ẹ, ló tó máa bẹ̀rẹ̀ sí máa sin Ọlọ́run. Ẹ̀mí ọ̀sán pé tó bá ti dé old age, now I begin to leave all those things, I begin to worship God in truth and spirit. Ta ló sọ fún ẹ pé o máa dé old age? Who told you that? Ikú tó wà lóde ń sìn, ó ń pa ọmọdé, ó ń pa àgbà. Àwọn tí kú pa yẹn, ọjọ́ Olúwa ti dé bá wọn. Òun retí wọ́n ní Jésù ń bọ̀, like many of you says. We have been hearing that for so long. Jesus is coming, and he has not come. Don't you know the day that the death come upon you, the day that death visited you, and it took you away? That is the day of your own. That's the day of the Lord upon your life, and that is the day of your judgment. Ọjọ́ ìdájọ́ ni, ọjọ́ tó yẹ pé lẹ́yìn yẹn kò sí nǹkan tó lè ṣe mọ́. O ò ní kankan láti sọ nípa. Àkókò rẹ̀ fún ẹ láti tètè ṣe àtúnṣe. Ayé sì wà fún ẹ mà, ayé wà fún ẹ sà, ayé wà fún ẹ ìwọ arábìnrin yẹn àti ìwọ arákùnrin yẹn. Ìwọ arábìnrin yẹn, àánú ẹ ṣe mí gan. Bá ṣe pariwo tí gbogbo ẹ ṣẹlẹ̀ tó, síbẹ̀ náà o kọ́gbọ́n. Èṣù, Bíbélì sọ pé ọjọ́ ó ní nígbà ìkẹyìn, ó ní ìgbà ewu yóò dé. Ìgbà ewu ó ti dé. Iyì ẹ ò ṣí mọ́, iyì ẹ ti ra. Ohun tó fẹ́ jẹ, tọ́rọ́ kọ́bọ̀ tá à ń fi fún ẹ yẹn, a dẹ̀ fi ń ba ayé ẹ jẹ́. A fi ń ba ìgbà àti ògo ẹ, a fi ń bà jẹ́. Ìwọ dẹ̀ ń gba owó sweet àti owó hundreds tí wọ́n fún ọ. O rò pé o ń ṣayé. Àwọn olórí social media, ara àwọn obìnrin àwọn ọmọ onílé ọlọ́nà tí wọ́n dìdàkudà, ibi tí èṣù bà ayé jẹ́ dé. Ìwọ náà gba Sátánì, ó gba èṣù láàyè láti bà ẹ́ láyé jẹ́. O rò pé o ń jayé, o rò pé o ń flẹ́ńjọ́, o rò pé bí trend yẹn ṣe lọ ni a gbọ́dọ̀ follow ẹ̀. Máa jayé mi mọ̀yàn ọ̀la, ayé tó máa jẹ́, tó máa sunkún ní lọ́jọ́ Olúwa, lórúkọ Jésù ò ní bá wọn jẹ́. Ìwọ tó dẹ̀ ti bá wọn jẹ́, oore ọ̀fẹ́ ìràpadà lórúkọ Jésù kó wá ayé rẹ̀ rí. Gbọ́ níbi tó wà, sáré gbé ọwọ́ ọ̀tún ẹ lórí ẹlẹ́dàá ẹ̀, sọ fún Ọlọ́run, Olúwa ràn mí lọ́wọ́, má jẹ́ n fi ayé mi bà ọ̀run mi jẹ́. Gba àdúrà yẹn pẹ̀lú ìtara. Olúwa ràn mí lọ́wọ́, má jẹ́ n fi ayé mi bà ọ̀run mi jẹ́. Olúwa, gbogbo ìwà tó wà lọ́wọ́ mi, gbogbo ohun tí mò ń ṣe tó lè gba ìjọba ọ̀run lọ́wọ́ mi, Olúwa fi àánú gbà kúrò lọ́wọ́ mi. Gba àdúrà yẹn pẹ̀lú ìtara. Sọ pé Ọlọ́run ò fi àánú wá ayé mi rí. Kí ọjọ́ ńlá, ọjọ́ ìbẹ̀rù rẹ kó tó dé. Oore ọ̀fẹ́ ló sì ní.
ó sì lè ráàánú gbà báyìí ṣùgbọ́n tọ́jọ́ ẹ bá ti dé kò sí àánú mọ́ ilẹ̀kùn àánú ṣe nìyẹn. Nóà ní ọjọ́ ìgbàanì bí Olúwa ṣe kọ sí náà rèé ó ní lọ sọ fún àwọn ènìyàn pé ìkún omi ń bọ̀ ìkún omi fẹ́ dé ẹ máa bọ̀ nínú ọkọ̀ ìgbàlà ẹ máa bọ̀ nínú ọkọ̀ ìyè. Bíbélì sọ wípé wọ́n ń jẹ wọ́n mu wọ́n tún fi ṣe ẹlẹ́yà wọ́n fi ṣe ẹ̀yẹ wọ́n tán sọ fún ẹ pé bolo ti gbọ́ yẹn bolo ti ṣe gbádàkodò ṣùgbọ́n ní ọjọ́ tí ọjọ́ Olúwa dé Bíbélì sọ pé ilẹ̀kùn ọkọ̀ tì lẹ́yìn ìgbà táwọn tó gbọ́rọ̀ sínú àlẹ́nu ti wọlé tán tọ́tí Ọlọ́run fúnra ẹ̀ ló ti ilẹ̀kùn yẹn. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni ọjọ́ yẹn ilẹ̀kùn àánú máa tì kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́. Ọjọ́ Olúwa tí mò ń sọ nípa èyí kò ní sí oore ọ̀fẹ́ fẹ́yàn láti ronúpìwàdà mọ́ nísìnyí ló lè ronúpìwàdà. Orin yẹn ní ayé ṣì ń bẹ nílé ọ̀dàgùtàn ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ má bọ̀ wọlé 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 nísinsìnyí ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ má bọ̀ kí ilẹ̀ tó ṣú ilẹ̀kùn náà létí gbànà ò kábàámọ̀ ò ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣàyé mọ́ ò ṣe gbànà ò kábàámọ̀ ò ṣe ó ṣe kó tó kábàámọ̀ oore ọ̀fẹ́ sì wà fún ẹ. Rántí ọjọ́ Olúwa. Remember the day of the Lord, the day that the Lord will visit you. What will he visit you for? To reward you or to recompense you? Which of the two do you want? There's no one can hinder God in that day when he has decided to visit you. He visited the wicked and as well the righteous in the day that is deemed fit for each individual. Ọjọ́ tó tọ́ sí ẹnì kankan ni Ọlọ́run yóò bẹ̀ wò. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́ tó bá ń gbọ́ tó bá ń wo kínní tó ò tí gba Jésù sínú ayé rẹ gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ. Oore ọ̀fẹ́ rẹ̀ fún ẹ láì tètè aṣọ ẹ nítorí pé gbogbo ohun tí Ọlọ́run sọ nípa ìgbà ìkẹyìn tó ní ó máa ṣẹlẹ̀ nínú ìwé Matthew chapter 24 yẹn gbogbo àmì tí Jésù fi hàn pé yóò ṣẹlẹ̀ ó ti gbogbo ẹ̀ ló ti fẹ́ ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ pàápàá ló ti ṣẹlẹ̀ tán. So any moment from now rapture could take place. Èyí tó wá tó ṣe ni láàánú jù bẹ́ẹ̀ ni pé tí rapture bá take place, if you are not being caught up in the rapture, ìyà pọ̀. Bó bá pàdánù ìgbàsókè tí ṣe rapture, ìpayín kékeré ìnira ìrora ìyà pọ̀ kó o tó lè rí ọwọ́ yẹn mú. Kó tó Bíbélì sọ wípé ó ní olúkálùkù yóò wá máa fi ẹ̀jẹ̀ rẹ̀ ra ara rẹ̀ padà ní ìgbà yẹn. Ṣùgbọ́n kọjọ́ yẹn tó dé ṣe àtúnṣe. Mo gbàládùra fún ọ pé lórúkọ Jésù ò ní pàdánù. Ní àkótán ẹ jẹ́ ká lọ sínú ìwé oníwàásù Ecclesiastes chapter 12 verse 13 to 14. Ìwé oníwàásù orí 12 ẹsẹ̀ 13 sí 14. I will read in English. Let us hear the conclusion of the whole matter. Fear the Lord. Fear God and keep his commandments, for this is the whole duty of a man. For God shall bring every work into judgment with every secret thing, whether it be good or it be evil. What are the secret things that you are doing? You still have the time now to repent and change before the day of the judgment comes upon you. I pray, as you have heard this word will not stand against you in the day of judgment, which is the day of the Lord. If you are here there with me, do you want me to pray this little prayer before we round up everything?
Call the name of Jesus Christ just once and begin to plead for the mercy of God. You are not exempted. No, none of us is righteous. None of us is justified out of this world. Nínú ọ̀rọ̀ tá a gbọ́ kò sẹ́ni tó jàre rẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Gbogbo ọ̀nà tí mo ti gbàgbé ọjọ́ Olúwa. Gbogbo ọ̀nà tí mo ti gbà kọ ìwọ Ọlọ́run sílẹ̀. Tí mo ń ṣe ìfẹ́ inú mi. Gbogbo ọ̀nà tí mo ti gbà ní àwọn ènìyàn lára. Gbogbo ọ̀nà tí mo ti gbà ṣe àìṣòdodo àti àìṣòtítọ́. Gbogbo ọ̀nà tí mo ti gbà já ìwọ Ọlọ́run kulẹ̀. Ọlọ́run àánú ni mo béèrè. Mi ò ní àwíjàre kankan. Bẹ́ẹ̀ sì béèrè fún àánú. Tó bá wà ńbẹ̀ tó ti pẹ̀yìndà nínú Kristi wọ́n gan fúnra ẹ mọ̀ pé yes o sí nínú Kristi mọ́. Sọ fún Ọlọ́run, Olúwa mo ṣetán láti padà. Olúwa fàánú gbà mí padà gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Ìwọ tó ò tí ní Kristi tẹ́lẹ̀, Gao Masauli Dayaba, sọ fún Ọlọ́run, Olúwa jọ̀wọ́ mo láti òní lọ mo fi ayé mi fún gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà. Tó bá wá ti sọ yẹn tán, wá sọ fún Ọlọ́run, sọ pé Olúwa mú mi dúró. Olúwa fúnra ọ̀fẹ́ rẹ̀ gbé mi dúró dé òpin. Jẹ́ kí èmi kó lè yìn ọ́ lógo. Òdìpẹ̀tẹ̀ ti gbọ́, ògo ní forúkọ mímọ́ rẹ̀. A ó sọ fún Ọlọ́run, mo wá gbàdúrà. Ọlọ́run, ìwọ Ọlọ́run ìpè àti májẹ̀mú. Ìwọ tó gbé ìpè yìí kalẹ̀, iṣẹ́ ìránṣẹ́, altar on the ear. Ọlọ́run fúnra rẹ̀ máa gba iṣẹ́ yìí ṣe. Kó o dẹ̀ máa gbé ògo rẹ̀ ga. Àwọn olùrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́, Olúwa gbé wọn dìde. Ikọ̀ àtìríjú Ọlọ́run tí Ọlọ́run ń lò. Ọlọ́run rú ní agbára ọ̀tun, ìfàmìróyàn ọ̀tun àti ọgbọ́n ìmọ̀ àti òye tí ó nílò láti ṣiṣẹ́ náà ní àṣepé sí ògo Ọlọ́run. Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún. Thank you Lord. Má wá gbàgbé láti ṣí ẹ̀. Má gbàgbé láti fi kíní ránṣẹ́ sí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Ògo ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run náà. Orúkọ mi náà ni Pastor Joseph Jumbo aka Ògo Jésù láti Horn of Salvation Evangelical Christianist Ministry aka With God. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We thank God for today's edition, which is the 9th edition. Unto the glory of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ ìránṣẹ́ yìí. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti rí ọwọ́ Ọlọ́run. Ó ti jèrè ọkàn sí ọ̀dọ̀ ara rẹ̀. Ó ti rán wa láti sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti ní, ó ní ká la ẹnu wa, bóun yóò kún ẹnu wa. The Lord has blessed our life. And I personally too, I'm very, very blessed. I was blessed and I'm blessed really. And thanks for honoring God in our life, and thanks for honoring our invitation. Sir, Daddy, as the Lord liveth, we will not work against the will of God in the name of Jesus. Amen. The grace to stand in the truth and to preach, to teach the truth, the Lord will bestow upon us in the name of Jesus. Amen. As you honor God in our life, so shall many thousands of people who honor God in your life in the name of Jesus. Amen. So shall it be. Amen. In Jesus' name we have prayed. Amen. Thank you for honoring God. This is Pastor Jumbo Joseph. Under the grace of God, he is the general overseer of Horn of Salvation, the founder of Horn of Salvation Evangelical CNS Ministry. Yes, to the glory of God, CNS Ministry. You are blessed through God in his life. And again, don't forget, next week again is also Altar on Air by 2 p.m. next week Tuesday. And next week Tuesday will be online praise and prophetic declaration. Wow. Online praise and prophetic declaration. I thank God in the life of our supporters for today. They called me a few minutes and said, Pastor Sheyi, hope you have enough data. And I told them that, sir, I'm working under grace. Wow.
And instantly they sent me an urge of a month for the data. Wow. This is my prayer for you. As you conceive, the world will see you carrying your baby safely in the name of Jesus. Amen. I decree, sir, I need to pray for that family. The wife she's already heavy. Please help me to pray for them. Nobody knows them, but God knows them. I decree and I declare upon your life. Yes, Lord. Every plans of the evil one upon your life and your In family. the name of Jesus. The Bible says, let them take counsel together. Yes. And it shall come to naught. Yes. I decree in the name of Jesus, such plan destroyed in the name of Jesus. Amen. The hands that delivered Mary, the mother of Jesus, Yes. will deliver you on the door of your labor. Amen. You will deliver safely. Amen. A bouncing healthy baby. Amen. In the name of Jesus. Amen. And the purpose of God concerning your family, Yes. will be fulfilled in the name of Jesus. Amen. Every covenant speaking against your glory, In the name of Jesus. I invoke the blood of Jesus The blood of Jesus. against such covenants, In the name of and I destroy them Yes. and nullify them right away. Yes. In the mighty name of Jesus. Amen. I say it is well with Amen. you. You will not lack. Amen. You have given to God. God will replenish you. Amen. Bountifully. Amen. In the name of Jesus. Amen. God bless you. Amen. Also, to one of our supporter, Mama, you are healed in the name of Jesus. Oh, God. She spoke with me on phone while coming, and she said she's very strong. Wow. Lórúkọ Jésù ẹ gba ìmúláradá. Yes. Àtẹ̀yìn àti àwọn ọmọ àtọkọ ẹ gba ìmúláradá. Lórúkọ Jésù ti Násárẹ́tì ẹ gba ìmúláradá. Amen. Lórúkọ Jésù ó yá ẹ gba ìmúláradá. Amen. Ìwọ ikọ́ yẹn ó yá jáde. Amen. Ìwọ ikọ́ yẹn gbọ́rọ̀ Olúwa ó yá jáde. Amen. Aṣá ti kọ̀wé rẹ̀ pé nípa iná rẹ̀ á mú wa láradá. Yes. Lórúkọ Jésù ó yá ìgbà ìmúláradá. Amen. Kí ẹ wà ní àlàáfíà. Amen. All my supporters, all Altar on Here supporters, all Altar on Here family, all our followers, all our fans, both home and abroad. The Lord will bless you more and more in the name of Jesus. Amen. You will begin to give testimony concerning this program in the name of Jesus. Amen. The Lord will be your strength. Amen. He will be your shield. Amen. He will be your provider. Amen. He will be your advocate. Amen. He will be your greatest physician. Amen. In the name of Jesus. Amen. Àṣẹ Ọlọ́run kó máa tẹ̀lé yín lọ. Amen. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wọ̀ wá lónìí tẹ́ lórí ọ̀fẹ́ láti tún wò lẹ́yìn ìpàdé yìí. Ẹgbẹ́ ó ní ẹ ó dàbí igi tá a gbìn sí ipa odò. Ó ní tí ń so èso rẹ̀ ní àkókò rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni ewé rẹ̀ kì yóò sì rẹ̀ dànù. Ó lóhun gbogbo tó bá ń ṣe yóò sì máa ṣe déédéé. Yes. As from now henceforth, whatsoever you lay your hands upon shall prosper in the name of Jesus. Amen. I decree into your life and I say the word as He has told me that I should preach and I should say into your life. And I declare and I declare that whatsoever ohun gbogbo ohun rere tó o bá dáwọ́lé ìwọ tó lórí ọ̀fẹ́ àti wò mí mo darapọ̀ mọ́ ìpè àwọn bàbá tọ́lọ́run lò tán ní àkókò yìí àti ìpè àwọn ikọ̀ Ọlọ́run tó ń wò wá tí wọ́n ń darapọ̀ mọ́ Ọlọ́run nínú ayé wa lórúkọ Jésù ohun rere tó bá dáwọ́lé yóò yọrí sí rere. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. I want to appreciate personally my mentor, my father in the Lord, Pastor Praise Bamishaye. Wow. Pastor Praise Bamishaye. Daddy, God bless. Thanks for everything. The Lord will be with you in the name of Jesus. Amen. I also want to thank my friend Pastor Olamide Odumosu, Wow. the CEO of Mo Mide Studio, for divine help which God has been using you for on Narrowway Ministry and also on Altar on Here in terms of our spoken word production. The Lord will bless you more and more in the name of Jesus. I want to bless everyone's life at my past guest minister and also our present minister and those that are yet to come. Do you know what God told me concerning 11th edition? Yes, let me tell you this. Concerning 11th edition, He said we should gather together. He said, let us pray. Wow. He said, let us pray. Wow. So 11th edition, be ready. There's going to be rain of prayer, of divine prayer. There's going to be like 2 and 3 ministers of God will gather together. We will speak the word out. That is what God says. It is not by flesh, by the Spirit, says the Lord of hosts. So thanks for watching for today. We'll see you next week for online praise and prophetic declaration. That is 10th edition and 11th edition. Let us pray. And see you. You are blessed in the name of Jesus. So thank you once again, Daddy. God bless you. Amen. Thanks for knowing God in our life. Amen. See you next week. You are blessed in the name of Jesus. Amen. Amen.